Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, subscribe, hete. Face TV. Was Wobi? Yeah. Aburo wa rio, egbon wa, ana wa, ore wa. Kini oruko ti tin je o? Kole, Ologunjuju. Kole, Ologunjuju ti ilubo. Ti ile ife. Ti ile ife o se. Akewi. Okay, do you ta gbo lana? La loru ana moju oni wipe olodi e koja lo. Be. Go de ribe. Se o ti se ogun eku ni. No, rara. Nkan to sele ni pe oro baba Adisha ti mo dasi lo nje ki awon to n baja fe ma gbe rumors kiri lori mi so that ma le a le wekin mi lati ma continue lati ma support justice so mi o de so asileko they thought I was in Lagos because I can appear in court for baba Adisha lana ati jeta so mi o si nbe. I was in Ife. Ife no mo de siwati now. So olodibe ti won ni won pa. Won ni won pa seko Ife ni mi de wa. Alaafia mo de dupe lowo Olorun. O se Ekunle ni oruko alaga wa loke Lohun Michael Ujo aki eku orire ani buro buburu si e o. Emi ayagun o. Ojo ni ti e o. Okunrin faraya obinrin faraya ni ilu America nigba ti iroyin na ti o bo si aniwa sugba si dupe ngba ta find out to about fighting siwa ari pe nkankan o se nkan oni se o in the mighty name of God gbogbo awon eyan wa ni ilu America aki e oku rire I omo lawo aba eko ile lawo aba si gbogbo ona ya ma lawo just continue with what you are doing. God, you have the back of Almighty. Yes, I have a baby to go to the Dobale. Oh, she has. Go to the Dobale. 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 God bless you all. Thank you. Lo so po ti ku o ologududu wa laye e ma ro kuro ologududu ogu o lo so po ti ku o ologududu wa laye e ma ro kuro ologududu ogu o eniya aye boruga kilo de ten ru kuro ba kore ologododo pele o kamire o legun ni o lo so ko ti ku o ologododo wa laye e ma ro kuro ologododo ku o elele alara o ma murin kan dogba gugu mo ki gugu yin le ajeru o mo ogoju koro ijajale gugu o wa ran gun agama ta ide pata gugu oloja mererin din logun gugu omo le yoruba jaki jadu agba nlaye ta lo so pe kunle ologun dudu ti ku gan ire mo ni won asaga awada mo ni won asigbe kilo de tan fi ku dare ni wo akanda aluroro lenu bi tejo aja o wa ro awe ko nko asoro loju oloro location re ni mo wa lojo keta din logun oṣu kefa odun 2021 mo ba ri iroyin banoje ohun won ni won yinba para won lai ki se kunle ologun dudu just in kunle ologun dudu the popular ewe exponent is assassinated by unknown gunmen by the gate of his house in Lagos mosa kan yanu mo n pade lasan ni bi oga logan nile aye sumi ta lo le ranse iku so mo ojura be sagan kilo neto n wo pe bo dakun le se kini won jo n fa kini won jo n du logan ile aye ti sumi pe se won ni fi ojo mi kan ologun dodo mo laye nu
gbogbo ni lo le fe o se kan gbere gbere to abi tori padi e ki ni yi ni le afi to ba doja ayin kare ni loni kare ni lola o ma siyan bola ki je ka jore ni lojo ele bele tori kunle ologun dudu po lokunrin okunrin wa wa wowo oko oselu oko soja atun kan bi won gbe ndana ro egan san lori aguro re o gbadun kunle ologun dudu gbo lenu bi jeje akanda ora we konko beke gbasasa bi asarun kunle ologun dudu ogodo fojo olojo lo abi si asiri amogun sika oni tuma enu ko loje roko lubode ki won gba lo ki won ma joni aje pe bo ba dola kola enu enu le se fi pakuro oju ona oni lamu ola lamu oni ngolo lulala ola ngolo lulala tologun ni ki bi le lo lulala babare ina ta ba dade yegunogun eye mi ni won fi sun ije te je tete e mo gbiyanju je dagun ro be ori dagun ro se je o ni mo fi ni eni ti yo ta ekun ateni ti yo ra ekun o kiri ni won ti ma yo wo ekun oba tun ma merin su ti je agun meji la oro o ko iseju metala ni mo re iroyin yen o se de lojo Friday ojo keji ni logun osu keva ojo keji ti mo gbo royin agboso gbanu o ki fonu mi male ni dede agogo mejo owuro o ku iseju merin le logun 7:36 a.m. mo pe one man battalion one man army anirin laya biban bodakunle ologun do funra won erin lo ipade mi awe konko won na ti gbo oni be ni sai oni bo sere mo sere isi owo awon ota ni mo wa laye laye mo si wa laye rere aba fadua pelu erin dagbere funra wa aje pe ki gbogbo eyin ololufe kunle ologun dodo aje pe ke fi okan yin bale ololufe yin be laye ko ni ku rara awon ota e to fe sonu lo gbe iroyin ku e jade ke lo de kini ti won fe fi ku akoni si ta lo san soro eyi soro ta lo daru e lasa obituary onitohun ko ni pe jade lagbara olohun e watch out bi asa won ni sinema laise o lairo o toro ikuru eni eleni okuta so mo pelo pe so mo ni ile okun le ologun dudu oba korin oma adejokun afala oma adejolu okemo okemo keya mori la oba omo okemo nelare omo irin lafe oma adejolu apiti okun oma agbore gana wo se iyawo iyawo yo bi arupe oko yo bi egbe baba mi sese n joye bo igba n bo lowo ara ogo oma rin koko bo ni pade oma rin gbangba boge dogba baba mi imore nikan ojoboro imoran tenikan ti n gba latana asan loja si eni amogun le ni rugba so loko oma sukanrun owo oma aro baba gbe omo ojo da owo oda omo oba nile oba loko omo kemo kaya more la oba omo won nife o daye abu ote ni omo ife o daye omo wa ti n lo kin foba ipe o ni eru jeje ayi duro ki won nife oni ayi bere ki won nife oye a ki dobale ki won nife o daye boba ki won nife o tabere ojo benti won fe wo ni koga ko bere ni won ki won nife o teni emi ko ba nife mo lagun o oba lo ni sese fun adimula lo lagbalado apalado eyan ni mo le orofe wo me kafari apa kan dakan si ene mo le won so me lo abu oterin o ma ka ba owo re mo eru jeje ni gbogbo ile kile omo ewo we ngo wese ewo we ngo we kankan omo ewo we owe mi lade kin gun gaga bi mo ba tori oni gagagu ma pe ko e wa lopogo mo tori alabajago ma pe ko e wa lopogo emi o ni tori oni pe reseku abila merinlogun eru keru abila lalenu gambari onilayagba abu omo olodo kan otere abu omo olodo kan otara omo olodo to san werege to san werege to deyin ko le osile to dabatan oni keke ogbodo bumu ababaja won ogbodo buwese soboro bonila ninu je ni opon mi odo na gbe ase merinlogun lolofe nkan esanu eje odi omo onilu kan banban tireba omo onilu kan banban tireba omo onilu kan ilu kan eyi ti won fa wekun si akete pe ti rin ni won fi si osan re
omo ologun si ona ilode okuta pete akola message onigbongbo ona to dira re labe pinpinpin orolumo ni yomoja te olufun ade mo le po nle moje lanfunfun kun le ologun dudu oba korin ogo ile yoruba ogo ile adulawo oniku onirun oko la bogun oko la rotale ni oroku si oni jere opolo re yan lojo elegun si rin gogodo yin lata ariwo laju to tun pa se leti kin pe hun won de panpe won fe bi meja ninu omi won de gere won fe bi mama tekun pepe ye kan leri lasan ni ko ni ko ori alenu la ko alagba nle kun le ologun dudu oba korin awo ti toto mu waye ni mu rorun amodun amodun la lapa ndede paro ye ododun ni yeye paro aso ododun lodan pe we o ododun le ru wan wa ododun ni ro lasogun ododun ni yeye sogun ododun la bi aya sa dota bo ba lu gba odun laye nini ko segun ota ko reyin odi ko se gogo gun abinu ko erin ko jakara gogo ta le ni modeyin eni elenu ni gbase resi oni gbesi oni gbegbin oni faya sise oni fomasi eni waju ni oni deru eyin oni wale lailai awa na o si ni jabo leyin re o wa re wodi poster to fi royin aburo sita nitori erin ti wa mese ko marogun lojo tori bo mi gbona o sesi ni abi si lo mama si copy and paste lo fi se ni abi la todo re lo ti koko jade ogbo ni be kan ni abi si lo kan ro lori o dun mo ninu abi si lo ba oninu je o fe mi seek attention lasin ni bi abi si lo mi ni e ta lo fun okin ni won ni ko fi se mo ba je si lo sesi gege bi mo ti so seyin waju on gbogbo daju lojo waju ko to gbe royin jade afori eyin ni o ma lo ni alafia bo ba je okan ibani kadun lo fi gbe jade nbati bo ba je idakeji bo ba lo sajo oni de o eni eleni lo ma kere ise gogo to ti se. Greetings to all our customers from Solution and Peace Properties in conjunction with Acview Investment Limited. We have juicy offers for you this season on all our estates and properties. At Bluestone Treasure Estate, you can get a classic 3-bedroom bungalow for 16 million naira with an initial deposit of 2.5 million naira. Executive 3-bedroom bungalow on the full plot at 18.5 million naira. At Treasure Island Estate, Mowe of Fada, Phase 1, you get a 3-bedroom bungalow at 10.5 million naira with an initial deposit of 1.5 million naira. Kakas is at 9.5 million naira. 2-bedroom bungalow goes for 7 million naira with an initial deposit of 500,000 naira, while Kakas is at 6 million naira. 4-bedroom duplex finished with BQ attached is at 27.5 million naira, while the Kakas is at 25 million naira with an initial deposit of 5 million naira. The Lord's Treasure Estate, Mowo Kekere, Ikorodu Town, offers 3-bedroom bungalow at 16 million naira per unit with an initial deposit of 5 million naira, while you can spread the balance for 12 months. You can also have physical location and possession at 10 million naira. Outright payment attracts 5% discount. Did you know we have properties for you at Ikola Command for 10,000 naira per square meter, or better put, 6 million naira per plot? We also have 2-bedroom bungalows at Mowe of Fada for 7 million naira per unit. Plot of land in Ibejuleki goes for 2 million naira per plot, while Songotedo goes for 80 million naira per plot. Here is the good news. You can still pay 850,000 naira for Mowe of Fada Treasure Island Estate Phase 2. Buy 5 plots of land outrightly and get 1 plot for free, or you buy 2.5 plots outrightly and get half plot for free. Please note that all our prices exclude survey, legal documentation and development fee. You can visit our office at 314 Ikorodu Road, Anthony Bus Stop, Anthony, Lagos State, or our Aja office at Echiosa Leaders of Thought Building beside Slot, Bega Bus Stop, Aja, Lagos State. For inquiries, please call Olushola on 0803-940-6344 or 0908-515-1587. E like ke follow page mi lori Facebook Akanda Oro Awe Konko. E subscribe si YouTube channel mi Akanda Oro Awe Konko Live. E wa ide Yoruba TV, Owe Yoruba TV, Oreke Yoruba TV, ati be lo. E ba wa ni nkan pataki te fe ba mi so,
Eja soro lori WhatsApp ni kan +234 904 851 9362 +234 904 851 9362 Kun le ologun dudu nbe laye laye gogo rara ilu eni ko gan wa yo toro mini mini aju wa se o. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo e subscribe, subscribe e hete. Face TV, Oswobi.